Pastor Niger. Pastor Niger, kí ndé sọ pé fẹ́ di gómìnà fún ìpínlẹ̀ tí a wà yìí. O ṣe olótú, yóò dára fún ọ. Wo ti e ba se pe awon ton wa ni pe won ti ba ipo yi je won ti ba je won ti forun se je bi ran se olorun a ni ku olori apere ka so wi pe a nlo lati lo dupo oselu sugbon gege bi gomina ti n ba di gomina yi ni ipinle yi mo se ko mo ti di gomina wo ti n ba di gomina ni ipinle yi ma ri bi pe eko ofe lati primary ti de university level ma se yen ikeji ni pe wo gbogbo awon eyan to ba lo hospital ofe ni wo ma gba wosan wo iketa e so fun awon eyan to wa America tan wa London enikan ma pada bo nle enikan ma pada bo nle bayi tori pe laarin osu mejeta ma so Nigeria di America yo daju America lo wo ikeni ni pe gbogbo eniyan pata gbogbo ona yin yo ma yokunu awon arugo wo ma gba owo lofe wo oro mi olopin wo ile se yo ni jona yo da fun ah yo da ah o se ke bayi da bayi wo o da yo da fun Pastor Naja. Oro lo mo so o. Emi ti me da le mi to. Ah. Mi le so pe en ti o ba ti le to le re. Ifoyi lasan san duro.